mú gèlè kémi ó mú fìlà ó yá ẹjẹ́ àròdé kárẹ́lé ẹni bí ẹni. kárẹ́lé ẹnjíníà Afeez Ajani ọmọ Adébíyì igi tẹ́rẹ́ jọ gbó Afeez jọ bàbá ẹ̀bí mu ọmọ Àjànàkú òní yàrá ọmọ táyà bá bí aya níjọ. Afeez Ajani ọmọ ọlọ́jọ́ bí akú ọdún okú oríire ọdún èyí sojú rí ayọ̀ ọdún èyí sojú rí ajọ́ yín bàbá lóko ni. onílé ọyẹ́ ara àjì méje ọmọ onílé ọyẹ́ ọmọ àjíbòkè òjò kì í para àgbẹ̀tì ẹni abisọyẹ lọyẹ pa ọmọ ẹkùn níbà ìgbẹ́nu bá sọ̀rọ̀ ìbábọ̀ oníkúlùkù bá gbẹkùn lọ́nà wọn á sá kíjokíjo bàbá mi kẹkùn lọ́nà ó kótakótó fà sílẹ̀ ó rànwọ́ rèdèrèdè sẹ́ranko èjìká òsì ní bàbá yín fi gbẹ́kùn délé ọmọ ẹkùn náà dà ọmọ ẹkùn náà rè Afeez Ajani ọmọ ẹkùn kan kì í bẹ̀rù akí ọkú oríire ìgbẹ́tì ọmọ asọyẹ sooru tó ti lé ìkàrọ̀ wá mo nínú ọlá ọmọ ẹkùn lórí òkè ìjì ẹlẹ́yọ̀ ọmọ ẹ̀yọ̀ ìjì mọ̀kú ẹlẹ́yọ̀ ọmọ orò wọn ní òkùnkùn kì í pọ̀ ọmọ ìgbẹ́tì ẹ má dá mi lóhùn jàre nínú ìran bàbá wọn ni wọn ní òkùnkùn kì í pọ̀ ọmọ ìgbẹ́tì aṣọ tó bá tóbi la fi ń ṣàgbéjì ara òkè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nífẹ̀ẹ́ nílé ìgbẹ́tì nílé ọmọ lọ́yẹ̀mọ̀yì gbogbo wọn ni wọ́n lórúkọ wọn ọ̀kan ń bẹ níbẹ̀ wọn a máa jẹ kúrú funfun ọ̀kan ń bẹ níbẹ̀ wọn a máa jàkàrà ọ̀kan ń bẹ níbẹ̀ wọn a máa jẹ wọ́wọ́ ọmọ ìgbẹ́tì asọyẹ sooru òkè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó tún bẹ nílé ìgbẹ́tì gbogbo ẹ̀ náà ló lápẹrẹ ọ̀kan máa sooru ọ̀kan máa sòtútù ọ̀kan máa ṣe bí èyí tó yadi kalẹ̀ láàrin wọn mo nínú ọlá ọmọ olómi tútù ẹsẹ̀ òkè ọmọ Adébíyì abẹ́ dúpẹ́ lọ́wọ́ Allah lókè ó tó dáyé lọ́lọ́run ọba ti mọ̀ ẹ́ lásìwájú ìgbà tó dáyé gan lásìwájú rẹ̀ hàn dé wá wọn ọmọ Adébíyì Isiaka bó ṣe pàtàkì fa náírà mọ́tò ọlọ́run ògbé ọyílẹ̀ lórí ògo òrè ọ̀tá tó bínú kí ló ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀ arítẹnimọ̀ wílọ̀tà tí fàpá àdìjẹ̀jẹ̀ bó tiẹ̀ mọ́lẹ̀ Afeez ṣebí jẹ́jẹ́ nìwọ́n rọrìn tegun lọ̀tá ń sáré agbọ́n wọn bí wọn oníwà pẹ̀lẹ́ ẹni rí oníwà tútù ọmọ Adébíyì Isiaka kì í ṣẹni ìyà Afeez kì í ṣẹni àárífín ẹ̀rín músẹ́ pẹ̀lú ìwà pẹ̀lẹ́ ni wọ́n fi ń kọ́ ọmọ Isiaka jẹ bí iṣu Ajani ọmọ Adébíyì lọ́lá olúwa ò ní wálẹ̀ ọdọọdún ní sáfórúwé ọdọọdún lẹ̀wá wà ọdọọdún ló sì mọ̀ fẹ́ lọ́lá olúwa lọ́jọ́gọ́jọ́ gẹrugẹru là ń fẹ́wé dúkúdù lóko àbùdí ń tọ́lọ́kun àbùdí ń tọ́lọ́sà orísun ayọ̀ rẹ ò ní gbẹ torí pé iwájú lójú pé iwájú ló mọ lọ ó ní rẹ̀yìn láéláé ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ẹ àwọn àbúrò rẹ ọ̀wọ́n Sukurat pẹ̀lú Kabirat wọ́n ní kí n fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi àlàbá yín tí ò níbejì rè ó ní káyìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.